ìbà f'Olódùmarè. Mo kí gbogbo ojú tó ń wò mí àti etí tó ń gbọ́ mi. Òdú ni mí lórí ètò ìgbélárugẹ àṣà Yorùbá, olóyè Dr. Fatoki Adébáyọ̀ láti ìlú Berlin, Germany. Ànírógùn lórílẹ̀-èdè wa Odùduwà, ànírógùn, ànírọ̀tẹ̀. Àwọn àgbà bọ̀ wọ́n ní bẹ̀rẹ̀ ogun la máa ń mọ̀, kò sẹ́ni tó mọ̀ parí ẹ̀. Àwọn àgbà tún pòwe wọ́n ní ọ̀pẹ̀ ìjàyè òun làbá ránṣẹ́ sí tó lè ṣàlàyé ogun Ògúnmọ́lá fún wa. Ẹ jẹ́ ká wò ó nílẹ̀ Yorùbá, ohun tí ogun jíjà tí ó bàjẹ́ ní ilẹ̀ Yorùbá ó pọ̀ ju ohun tó ń túnṣe lọ. Ẹ wo iye àwọn ọ̀dọ́ tí à ń sọnù, ẹ wo iye àwọn èèyàn jàǹkànjàǹkàn tí à ń sọnù, ẹ wo iye àwọn dúkìá tí à ń sọnù. Ẹ jẹ́ ká lọ bẹ̀rẹ̀. Ogun mélòó ni àwa Yorùbá láàrin ara wa ní Yorùbá sí Yorùbá tá a ti jà pàdé ara wa? Ẹ jẹ́ ká ṣe ká wò ó. Kìíní, ogun Kúrúmí, ogun Ìjàyè, ogun Kírìjí, ogun tí àwọn Ògèdèngbé agbógungbòrò àdìkàkà lójú ogun, ogun tí àwọn bàbá wọ̀nyí jà tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ogun wọn tàn sí ni, ogun Ìjẹ̀bú, ogun Ìdàòmì. Ẹ jẹ́ ká wo ogun ẹ̀yà tí àwọn Biafra tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwa ọmọ Yorùbá ni wọ́n fara gbá. Ẹ jẹ́ ká wo ogun Ààrẹ Ọ̀nà Kakanfò Àfọ̀njá àti Kábíyèsí Aláàfin Àwólẹ̀. Ẹ jẹ́ ká wo ogun láàrin bàbá wa Awólọ́wọ̀ àti Akíntọ́lá. Ẹ jẹ́ ká wo ogun àwọn bàbá wa Ọmọborí Owó àti ti Àjàṣín. Ẹ jẹ́ ká wo ti bàbá Bọ́lá Ìgè àti ti Ọlọ́run lọ́yọ̀ọ́. Ẹ jẹ́ ká wo gbogbo àwọn ogun bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ibo là ń lọ, ibo la ti ń bọ̀, àwa ọmọ aládé gbogbo nílẹ̀ Oòduà. Ọ̀rọ̀ ṣùnùkùn lọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, ẹ jẹ́ ká fojú ṣùnùkùn wò. Ẹ jẹ́ ká wo gbogbo ogun tó ti ń ṣẹlẹ̀ ní ilẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwa Yorùbá ló ń pa lára jù. Ó rí bí ìgbà tán bá ní ọmọ iná ni wọ́n rán síná. Ẹ jẹ́ ká kíyèsí, ẹ jẹ́ ká wo eléyìí tó tún ṣẹ̀ṣẹ̀lẹ̀ láìpẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ọ̀dọ́ ló ṣòfò, ọ̀pọ̀lọpọ̀ dúkìá ló bá lọ. A ti ẹ̀gbà pé àwọn dúkìá tó lọ wọ́n tún lè rí padà, ṣùgbọ́n ẹ̀mí àwọn ọ̀dọ́ tó ti ṣòfò ńkọ́? Ẹ jẹ́ ká wò sẹ́yìn bẹ́ẹ̀ mélòó la fẹ́ sọ. Àsìkò ti tó, ẹ jẹ́ ká kíyèsára. Ẹ wo eléyìí tó ṣẹlẹ̀ sọ́ba aládé. Gbogbo ẹ̀yin ọba aládé, àsìkò ti tó kẹ́ jí gìrì sí ọ̀rọ̀ ilẹ̀ Oòduà. Wọ́n ní kú tó ń pojú gba ẹni, òwe ló ń pa fún ni. Ẹ jọ̀ọ́ ẹ bá wa múra sí. Ẹ jẹ́ ká ṣe àtúnṣe. Àní rí mú jù báyìí wá lórí ètò ìgbélárugẹ àṣà Yorùbá lénìí. Tó bá tún di ọjọ́ mẹ́jọ tá a máa pàdé, gbogbo bí iṣu ṣe sún bí ọ̀bẹ ṣe kún ní gbogbo àwọn ogun tó ti ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá sí àwa ọmọ aládé tó fi dàbí pé ọmọ iná ni wọ́n rán síná. A máa mú wá lórí ètò ìgbélárugẹ àṣà Yorùbá lẹ́yọ kọ̀ọ̀kan fún ẹ̀yin aráalé, ká lè mọ bí a ṣe máa gbáradì, ká lè mọ bí a ṣe máa ṣàtúnṣe ilẹ̀ Oòduà. Ogun ò ní jà wá o, ogun ò ní kó wa lọ, torí ogun ò kì í jà kó kwádìyẹ tó ń tẹyin. Ogun ò ní jà wá. Kó tó di ọjọ́ mẹ́jọ tá a tún máa pàdé lórí ètò, ire owó ire ọmọ àìkú baálẹ̀ ọ̀rọ̀ a máa jẹ́ ti gbogbo wa. Ire o.